Ẹ káàárọ̀ àìkú ojúmọ́ mo kí obìnrin lólùfẹ́ èmi prophet dr salau paul àyànfẹ́ jésù mo kí ẹ̀yin tá ń lo gẹ́gẹ́ bí èjìká tó jẹ́ ká ṣe ó bọ́ lọ́rùn. Ẹ ṣé mo dúpẹ́ fún ẹ̀yin kọ́sítọ́mà wa gbogbo ẹ̀yin tẹ́ ń ra àwọn product wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní ẹ̀rí tẹ́ ní testimony, àwọn èèyàn á tún máa fún àwọn èèyàn nọ́mbà mi, àwọn èèyàn tún ní ìgbàgbọ́ nínú mi débi pé wọ́n tún fún àwọn èèyàn ní nọ́mbà mi wípé ẹ lè wípé kí wọ́n patronize pé wọ́n ò lè ra àwọn product mi kí wọ́n máa ní ẹ̀rí kọ́ máa ní testimony, and destiny are changing, life are changing. Mo dúpẹ́ lọ́wọ́ olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí mímọ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà. I'm very happy, inú mi dùn gan fún ìtẹ̀síwájú yìí. Mo sì gbàdúrà lórúkọ Jésù ẹ̀yin ọkàn t'Olúwa ń lò tẹ́ ń polongo fáwọn tí wọn ò mọ̀ wípé nítòótọ́ product mi Jésù ń lò láti fi wòsàn, láti fi dá ògo padà, láti fi tún àyànmọ́ ṣe. Mo gbàdúrà àyànmọ́ ọmọ tẹ̀yin náà tàbáyànmọ́ tẹ̀yin náà lórúkọ Jésù kò ní dàrú lójijì. Ayé ò ní sọ ògo yín di karahun ìgbín lórúkọ Jésù. Ìmọ̀ Sàtánì yẹn mo súre fún yín lórúkọ Jésù kì yóò ṣẹ o lórúkọ Jésù. Inú mi dùn gan fún ọmọ Ọlọ́run. A ní ẹ̀rí àti testimony. Ẹ jẹ́ appreciate oníbàárà kan. Ẹ jẹ́ appreciate oníbàárà wa kan láti ìlú Àbújá, Sister Zainab láti ìlú Àbújá pẹ̀lú ọ̀rẹ́ wọn àǹtí Tèmítọ́pẹ́, the same person náà láti Àbújá. Wọ́n ti ra product mi ní bíi oṣù bíi mélòó kan sẹ́yìn, kábíyá bíi 2 months ago. Àná ló fi ẹ̀bùn bàǹtàbàǹtà unbelievable surprise gift ló fi ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gidi gan. Mo sì gbàdúrà lórúkọ Jésù ẹ̀rí tẹ́ ẹ ti níyẹn ó máa permanent lórúkọ Jésù. Àwùjọ rí ànúgbà. Ìwọ náà ní ẹ̀rí, ìwọ náà ní testimony. Ní ìwọ tó ń wò mí nílé báyìí, ìwọ náà ní ẹ̀rí tí ìwọ náà ní testimony lórúkọ Jésù. Àmọ́ ìgbésẹ̀ kan ló ní láti gbé. Kí ni ìgbésẹ̀ yẹn? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń wò lójú amóhùnmáwòrán yìí, òun ló máa pè fún consultation, fún ìṣọ́nà. Tó bá ti pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ fún ìṣọ́nà, tó bá ti pè wá ní o fẹ́ ṣe consultation yóò kì í ṣe ọ̀fẹ́ o. 5,000 naira lówó ìṣọ́nà mi. 5,000 naira òun ni owó ìṣọ́nà mi sà. Wá gbọ́ mi, bó bá ṣe pé èèyàn ló bá ń bẹ nídìí ìṣòro ayé tiẹ̀, tàbí bó bá ṣe pé wọ́n ló lọ ṣe àfọwọ́fà, tàbí tó bá ṣe ń pé èpè tàbí ègún lé bàbá tàbí ti lé ìyá tàbí ti ilé àná tàbí ti ìyàwó tàbí ti tọkọ, gbogbo ẹ̀ pátá ló máa gbọ́. Kí lohun tó ń fa àìsàn ọjọ́ pípẹ́ yẹn, ó máa gbọ́ gbogbo ẹ̀. Kí wá ní solution tó ní gbúrú nǹkan tó ṣe ẹ́ mọ́ láyéláyé? Kí ni solution? Ó máa gbọ́ òun náà. Kò sẹ́ni tó pè mí lórí aago fún ìṣòro kan tàbí èkejì tí solution dé bá ogun ayé ẹ̀ kò sí sà, kò ṣẹlẹ̀ rí, kò sí ó, kò jẹ́ síbi tí wọ́n kì í ti pè sà. Wọ́n pè mí jákèjádò àgbáńláyé, wọ́n pè látòkè òkun, wọ́n pè wí ní Nàìjíríà, wọ́n pè káàkiri. Má bá wọn dúró sórí nàláì, má bá wọn dúró sórí ẹ̀ o. Gbé ìgbésẹ̀. Wá gbọ́ mi, tó bá sọ pé nàláì, tó o bá nílò solution tòótọ́, má dẹ́kun àti má gbìyànjú, má dẹ́kun àti ẹ̀ ti gbọ́ràn. Lọ́jọ́ kan wà bá wòlíì tẹ pàdé. Tí èmi ò bá wá kí n ṣe wòlíì tí ẹni sà, o ò ní rí fídíò yìí. Sọ wípé mo ti rí àánú gbà, sọ wípé iyè mi ṣí, sọ wípé mi máa ṣe rí. Ẹ̀rí àti testimony dájú. Nígbà tó bá gbọ́ràn, sọ wípé mi máa rí àánú gbà, sọ wípé mi máa ṣe rí. Ọjọ́ ti ń lọ, mi ò fẹ́ kí fídíò ìgún púpọ̀. Mo fẹ́ sọ nípa kí ni ìwúlò, kí ni nǹkan tá a lè fi iyọ̀ ṣe. Iṣẹ́ ìwà very effective. Àmọ́ bó ṣe wà effective tó kò tóbi kí o pè mí lórí aago, kí n ṣọ́nà fún ẹ, kí n sọ fún ẹ kí ni ìṣòro ayé rẹ, kí n jẹ́ sọ solution fún ẹ.
má gbàgbé kì í ṣọ̀fẹ́ o, 5,000 naira ni. Mo gbàdúrà lórúkọ Jésù Tèmítayọ̀ àwùjọ rí àánú gbà, lórúkọ Jésù Tèmítayọ̀ àwùjọ ṣe rere, ìmọ̀ta ìmọ̀ Sátánì yẹn kì yóò jọ. Báwo la ṣe lè lo iyọ̀ láti fi wá owó? Ẹ lọ ra iyọ̀ dídì, iyọ̀ tó máa ń dì yẹn, wá ibi tó ti ń ta iyọ̀ dídì, lọ rà láàrin ọjà. Ẹnu ọ̀nà nínú yàrá ẹ, ẹnu ọ̀nà nínú yàrá tó máa ń sùn, búyọ̀ yẹn sí ẹnu ọ̀nà yẹn, kó fi make straight line lẹ́nu ọ̀nà tó ṣe wípé kò sí bí wọ́n ṣe máa kọjá lẹ́nu ọ̀nà yẹn tí ò ní tẹ iyọ̀ yẹn mọ́lẹ̀ tàbí kó da iyọ̀ yẹn kọjá. Tó o bá ti ṣe, alẹ́ la máa ṣe nǹkan tí mo sọ yìí o, alẹ́ la máa ṣe o. Alẹ́ tá à ní padà ní bọ́sítà mọ́, tá a ti wọlé wa tá a fẹ́ sùn, tá à ní bọ́sítà mọ́, ọ̀la máa bù yẹn sí ìgbẹ́ náà nìyẹn. Ṣé for good 3 days or 7 days? Ọ̀nà tó ti dé máa là, ọ̀nà àṣetọ́nà àlà. Wo ìjọba mi like, subscribe, kó comment, lórúkọ Jésù wá rí àánú gbà. Má fi ìgbàlà rẹ dọ́là o, pé lónìí ìṣẹ́gun rẹ dájú.